mo mọ̀ wípé níjẹ̀jọ́ mo sọ fún yín pé kí ẹ bá mi parí ọ̀rọ̀ owó yìí pánsá òfurà pánsá jáná àjẹ́ òfurà àjájìn fún gbogbo ẹni tí ẹ ti fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí wa mo dúpẹ́ pé òkú ṣùgbọ́n kó tó di pé mo lọ sínú àti sọ̀rọ̀ yìí bóyá nínú àwọn fọ́nrán wa tó ń bọ̀ lọ́jọ́ iwájú mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo àwọn èròǹgbà yín tí ẹ ti fi sílẹ̀ à ń rí ìkà a sì ṣetán láti rí i pé a mú wá sí ìmúṣẹ nítorí pé èròǹgbà yín náà ni ó ń jẹ́ kí iṣẹ́ tiwa kí ó lọ dáradára. Ẹ̀yàn kan ti fi èròǹgbà kan ránṣẹ́ sí mi tó rò wípé ó yẹ láti pẹ̀kẹ́lù lórí nínú àwọn fọ́nrán wa lẹ́yìn ìgbà tí a ti sọ̀rọ̀ nípa álífábẹ́ẹ̀tì Yorùbá. Tó bá jẹ́ pé ẹ sì tún ní èròǹgbà mi ẹ má gbàgbé àdúrà sílẹ̀ ní abala rẹ̀ sí. Boom! Ẹ káàbọ̀ padà sí ìkànnì Sparkz Global Yorùbá. Lónìí a máa pẹ̀kẹ́lù gẹ́gẹ́ bí ìkànnù àwọn tí wọ́n ń wò wá ti ṣe fi léde pẹ̀lú wa wípé ó yẹ ká sọ̀rọ̀ nípa àmì ohùn mo sì rò pé òótọ́ ni. Àmì ohùn jẹ́ ọ̀nà tí a máa ń gbà sọ ọ̀rọ̀ Yorùbá tí ó fi jẹ́ kí ó ní ìtumọ̀ ní etí tí ó sì dùn gbọ́ létí. A ní àmì ohùn mẹ́ta péré ní inú èdè Yorùbá. Àmì ohùn kìíní ni àmì ìsàlẹ̀ táwọn èèyàn máa ń pè ní do. Àwọn tá fẹ́ràn orin eléyìí yóò jẹ́ ohun tí yóò dùn mọ́ wọn nínú. Àmì tó wá sísàlẹ̀ báyìí ó ní wọ́n ń pè ní do. Ẹ ti máa rí wò lójú fọ́nrán bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àmì kejì ó ní re. Tá bá wo ọ̀rọ̀ Yorùbá yìí àmì re kò ní àmì lórí nítorí àmì tó lọ báyìí ni do re. Àmì re yẹn náà máa ń pè ní àmì àárín. Àmì kẹta ó ní àmì mí. Ó ní àmì òkè. Àmì ìsàlẹ̀ do. Àmì àárín re do re mí. Fún gbogbo ẹ̀yin tí ẹ ń béèrè pé báwo ni a ṣe lè fi àmì sí orí àwọn ọ̀rọ̀ Yorùbá. Nígbà tí mi kan wà ní ilé ẹ̀kọ́ mo rí i pé tí máa ń kọ Yorùbá mi ò kí ń fàmì sí nítorí pé mi ò mọ̀ ṣùgbọ́n àmì Yorùbá jẹ́ nǹkan tí ó jẹ́ kí Yorùbá yàtọ̀ gédégbé sí àwọn èdè míì. Fún àpẹẹrẹ tí n bá ní kí ẹ bá mi fi àmì sórí ọ̀rọ̀ yìí ọba tẹ́ ẹ bá gbàgbé nínú ìfọ́nrán tá a fi léde níbi ìjẹ̀jọ́ mo fi yé yín pé ó wà nínú álífábẹ́ẹ̀tì Yorùbá. Yìí ó jẹ́ àmì ó ní àmì tá a máa ń fi sí abẹ́rẹ́ tó jẹ́ ká máa mọ̀ pé a yan ó nídìí tó fi di ọba. Tá bá ní ká wá wò ká fi àmì ohùn sí ọba. Tá bá wò ní ọ̀nà tó gbà rọrùn láti fi àmì sí ọ̀rọ̀ Yorùbá máa fún yín ní òrìjọ́ yẹn ní ìsìn. Ọ̀nà tó gbà tó rọrùn jù láti fi àmì sí ọ̀rọ̀ Yorùbá ó ní pé tẹ́ bá ti gbọ́ gbólóhùn kan tàbí ìmíì tí wọ́n sọ ẹ̀yin ẹ kàn dákẹ́ kẹ́ fi ohùn yín kẹ́ fi tánná yín pè jáde láì lanu yín ẹni ọba báwo ló ṣe dún létí yín ó dún bíi rere. Tá bá ní ká padà sí ibi àmì ohùn tí mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ do re àmì àárín ni mí àmì òkè. Re yìí kò ní àmì lórí rárá. Ọba yìí ó túmọ̀ sí pé kò sí àmì lórí bẹ́ẹ̀ ni kò sí àmì lórí a nítorí pé àmì àárín ni ọba. Mo wá fẹ́ jẹ́ kí ẹ ṣe nǹkan kan fún mi. Mo fẹ́ jẹ́ kí ẹ kọ orúkọ yín sí abala àríwísí tó kẹ̀sì fi àmì ohùn sí pẹ̀lú ẹ̀kọ́ tá a ti kọ́ ní ìjẹ̀jọ́ nípa álífábẹ́ẹ̀tì Yorùbá. Mo fẹ́ jẹ́ kí ẹ fi àmì ohùn sí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn tí mo ní kí ẹ bá mi fi àmì àkẹ́ bá mi sọ ìtumọ̀ àwọn ọ̀rọ̀ kan kí ẹ sì sọ òyìnbó ẹ̀ fún mi náà kẹ́rẹ̀ fún mi ní òwe kan tó ní í ṣe pẹ̀lú ẹ̀. Mo rántí pé mo ní kí ẹ bá mi sọ ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ yìí a lè sọ ní ọ̀nà tó pọ̀ pẹ̀lú àmì tó ń yí padà lórí rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín mo ní kí ẹ bá mi sọ ìtumọ̀ ìgbà kámú ní sísẹ̀ntẹ̀lé ìgbà. Ó yẹ ẹ jẹ́ ká jọ ṣe. Ó yẹ ẹ dákẹ́ kẹ́ wá pé ìgbà láti inú jáde. Ìgbà kí ló túmọ̀ sí? Re mí. Ẹ má jẹ́ ká wà lórí pé re àmì àárín ni mí àmì òkè. Ìgbà re kò sámì lórí a àmì òkè. Ìgbà tá bá tún wá ní pé ká tún wá wo igi bí àti a lẹ́ẹ̀kan sí ká wá yí àmì ohùn tó wà lórí rẹ̀ padà. Tá bá ní ìgbà ó yẹ dákẹ́ kẹjẹ́ ká tún jọ sọ ó yẹ pè látinú. A jẹ́ wípé àmì tó wà lórí i àti a ó ti di do. A jẹ́ wípé ìgbà
dòdò. Fún ìdí èyí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ti jókòó tì mí. Tó bá jẹ́ pé ní abala kan nínú gbogbo ohun tí mo sọ yìí tó dàbí pé ó rújú tàbí ó ní ọ̀nà tí ẹ lè gbà là wá lóye lórí àwọn nǹkan tí mo ti sọ yìí, wọ́n gbé àti fi sí abala àríwísí. Mo sì fi jẹ́ kẹ́ kọ orúkọ yín, kẹ́ fi orúkọ yín náà sí abala àríwísí. Iṣẹ́ àmúrelé yín wá tún leléyìí lẹ́ẹ̀kan sí i. Tá bá ní ká lo ó, kí àti ó, mo fẹ́ jẹ́ kẹ́ bá mi fi àwọn àmì táwa lè fi sí, kẹ́ bá mi fi sí abala àríwísí, kẹ́ sì sọ ìtumọ̀ ẹ̀ fún mi. Tí jẹ́ mẹ́tò fi padà bá yín, orúkọ mi ò tí ì padà kẹ́ni mọ̀ sílẹ̀ lórúkọ mi gbọdọ̀ mí lèmi lórí èdè ìjìnlẹ̀ àṣekùn dọ́gbẹ́lẹ́ ń jẹ́rìí igi ọ̀kan bábí èjì ló wọlé tó máa mú nínú lọ́jọ́ orogún ìjọ lójú ìyá ọ̀bẹ́ kìtì pẹ́kẹ́sẹ́ yọ̀ náà rèé wọ́n fẹsẹ̀ méjì bẹ́ẹ̀ gíjà mo sì láti sùn láti sọ̀rọ̀ ìgbà ṣọ̀gbọ́n mi kí n mọ ilé èmi kí n padà lẹ́yìn ọjọ́ mo ti járe ìjì òjàlè lójú olóko báyìí ló ti ń yẹ tẹ̀ mo wá lè kún nílé mo lẹ́wà lọ́dà lẹ́ẹ̀kan sí ẹ ṣé ire kàǹkà ire kàbìtì ire bùm bùm.